sí ìkànnì Uncle Sam the Creator. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín olùkọ́ yín Uncle Sam the Creator. Tá a bá wo ohun tí a kọ sójú pátákó gẹ́gẹ́ bí èdè Yorùbá ilé tí a fẹ́ ṣe lónìí, àmì ohùn. A dẹ̀ ní àwọn ọ̀rọ̀, bá a bá wo àwọn ọ̀rọ̀ yìí dáadáa a rí wípé wọ́n jọra, àmọ́ àmì ohùn la ó fi ṣe ìyàtọ̀ sí àwọn ọ̀rọ̀ náà. Àwọn Gẹ̀ẹ́sì tá a kọ síwájú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Èyí ni láti jẹ́ ká mọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí wọn kì í ṣe ìkan náà. Lóòótọ́ wọ́n lè jọra gẹ́gẹ́ bí ìbejì, àwọn ìbejì tí wọ́n jọra. Ẹ já wo alákọ̀ọ́kọ́, a ní hand, eléyìí tí wọ́n ń pè ní ọwọ́. Ìyẹn ni rèmí ọwọ́. A ní ìlú kan tí wọ́n ń pè ní ìlú Ọ̀wọ̀. Do. A tún ní ọ̀rọ̀ mìíràn eléyìí tí Gẹ̀ẹ́sì ẹ̀ sọ pé respect, ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí ìlú Ọ̀wọ̀ náà tó jẹ́ dòdò, òun náà àmì ohùn kan náà lòun náà ní dò. Ẹ jẹ́ ká wo ọwọ́ ìsàlẹ̀ yìí, a ní broom tí a tún lè pè ní ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀. Àwọn Yorùbá máa ní ẹ jẹ́ á ṣera wa ní òṣùṣù ọwọ̀. Rí dò. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Yorùbá dùn púpọ̀. Ẹ tún pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀.